Wawama babami kakama zaidu. Wawama baba kakama zaidu. Papa. Wawama kwe zaidu ni yoma uchishi yomong. Mungu ese, onoro swaya kane pe no, eruni baba. Onanoji. Anabi ki ishe baba, oma kone kakama, owo oma kone tobi otiku. Oma kone meta. Abdullahi. Kosim. Ati Ibrahim. Zaidu toku le. Ishe baba are. O si le katira kakwe woni Zaidu bunu Muhammad. Ntoka ni Zaidu bunu Haritha. Zaidu bunu Haritha. Ntiwa kani ye. Bia watofema so Zaidu doma anebi. Bungo se dake enu femni ye. Yara da da mi. Tanebi tuwa shifu Zaidu. Yato sipe. O so jolo minira. Yara da da ye. O nipe. Nunga ti Zaidu tuya ufe. Anebi tuwa amuni nwebi re. Lati fi hàn pé kò sí yàtọ̀ láàrin ẹrú àtẹni tí kìí ṣẹrú níwọ̀n àgbà tẹ́ má ti jọ jẹ́ mùsùlùmí. Bọ́bá dà wá ni a ní fi ọmọ tiwa fún owó ẹni tí ìpìlẹ̀ ẹ̀rí bá wù. A ní fi fún un. A sọ pé no, a bá wá yàn ni. Tí ò ní jẹ́ bíi tiwa. Ṣùgbọ́n kìí ṣe ọlọ́run is a perfect role model. Ẹni tó péye ni ní àwòkọ́ṣe rere. Nínú ẹbí ẹ̀ ló sọ di ìyàwó fún Zaid. Bọ́lá ń ṣe wá kádàrá àgbéyàwó náà ni pé kò fararọ. Kí ló fà? Zainab ni máa ń wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé àmẹ́bí ọ̀wà rí ẹlòmíì fi òun fún tayo ẹni táyé mọ̀ sí ẹrú nípìnlẹ̀. Ẹ máa jẹ́ kí Zainab ṣe ìwàwù sí Zaid. Àwọ̀ Zaidu bí ẹni pé kò já mọ́ nǹkan kan. Zaidu wa máa ń fẹjọ́ ẹ̀ sùn. Obìnrin yìí kò fẹ́ ní tẹríba, kò fẹ́ mọ́kọ́ lọ́kọ́. Anabi otu pe Zainabu. Zainabu, moko moko, ki ise ruma, eyabi iwa nani, oni bago dodo na lo na. Esi mo bene. Ala abo la kai ni wa. Ala abo bago ni wa. Ebi wadu mwana wa maun. Zainabu, kogbafa. Zaidu wa mo pe ko si abo oko odidi oko ni nbe to ba ti n treat ni bi abo oko fe kan lo fe elomi bi Zaidu na si yari patapata nu gbogbo gbiyanju ti anabi se lori Zainabu ati Zaidu oba jasi pabo. Anabi o fẹ́ fi olulu kó kọra wọn. Anabi o fẹ́ fún olulu. Ọlọ́run wa fẹ́ dán anabi wò látara Zainabu. Bí a bá ń sọ pé anabi nítẹríba, ó nítẹríba. Ọlọ́run fẹ́ fi hàn ayé bí ìtẹríba òjíṣẹ́ Ọlọ́run ṣe tó sí Ọlọ́run ọba ẹlẹ́dàá rẹ̀. Àṣẹ tó ní anabi la jùlọ láyé ọlọ́run wa sọ̀kalẹ̀ fún. Àṣẹ tó ní la jùlọ débi pé bọ́bá ní kàpá àti mọ́kẹ́ àyà fún àwọn mùsùlùmí ìbádé mọ́lẹ̀ nínú gbogbo Quran pátá látorí súrọ́tù Fatiha lórí súrọ́tù Nas gbogbo òfin tọ́lọ́run sọ̀kalẹ̀ fún ìgbìṣẹ́ rẹ̀ ọ̀rọ̀ ọlọ́run àyàfi òfin kan péré òun náà ni zàwájínà kàá
falama kodo zaidu minia watoro falama kodo zaidu minia watoro zawajina kaha wogise niwa bati zaidu ti so pe ohun obukata si arabirin ma ebe wo lo nbe oni diko belebe ife ni opumulero igbeyawo ife ti jotan ninu oko ninu okan zaidu zainabu fun ara re o gba be be ni ki wona le ma bi se mari lara nto ni ki zainabu o se wona wa se be ni si wona o se be bayi o awa ma ta lo tori ba fufi olon julo se zainabu ni abi wo zawajina kaha ebi olon fun ara mi mo wa so yi ji zainabu fun o anabi ni ha Allahu akbar gbogbo awon afa patapata ni won ni ofin to ni anabi la julo oni gbolo zawajina kaha ninu gbogbo Qur'an ofin to ni la julo oni gbolo zawajina kaha gbogbo yawo ta anabi fe ko si zawajina kaha nbe ohun anabi fun ara re olomo bo se so yigi Khadija olomo bo se so yigi Sauda olomo bo se so yigi Aisha olomo bo se so yigi Ummu Salama olomo bo se so yigi Juwairiya radiyallahu anhuna nigba to di oro Zainabu ko mo bo se so yigi re Olorun fun ara re lo ni zawajina kaha so ri pe so igi ole abo to record di mo nbe o ti en to fe fi omo e ba ti duro to ni zawajina kaha ko ti so la baba nu zawajina kaha ati so yigi e fun o opari o ti doko nu gbono nto lo nwo nu lati fi ko wa leko si gatul act bawo la si so yigi mo ti so yigi e fun o o ti so lo nu so olorun ni zawajina kaha ati so yigi e fun o Allah subhanahu wa ta'ala o so yigi Zainabu oma Jahash fun ogise re lati gbidanwo re wo lati fi ran araye pe won ma ni ogise Olorun yin o ni teriba o ni teriba o ni teriba eh a fe mo boyo ni teriba nto to baba la teriba ni eh mo ko ti Zainabu wa npile ni ti gbogbo aye fi mo o tu wa ko yawo le awa ga si pe olori oko Olorun tu wa pa lase pe ko fe ah fi ora re wo kala mo kan gbodo re fa pe re kala mo kan gbodo re ngba to me to loko o si ba woko ti o fe okay awa loko tan kadara ikosile wa sele laarin won so le fe ba mo be pada ko fi dunnu bira eleri ohun kisa ku ko no mo monu eyan melo ninu wa lo le teri si oro ta yo so lo ma wi pe ah ati gbo ah hey orisirisi won ma so won le ni abi nkan kan ti n be laarin won tele tele ni abi abo naa lo fun to tun gba lowo e ni se bowo pe awon kan fe yawo won ko yawo le a lowo si fife won
alowo si kiko won lawon kan so pe afuyan yawo atun gba lowo re won ori ki gbanu le mi o nti gbanu le mi o ti ma gbanu le nko gbogbo media ni o gbe ko le mo pe oro lagbara po aya so kale tan ordinarily bi aya ba ti so kale bayi nana bi okede fa muslimi bi aya so kale aya so kale anabi okede ko menu ti o fi ka o sa nwo su ni nko ha iru ewo leleyi iru ewo leleyi o wa lori pe ko ikaya bota ninu aya aya kan soso ta ne bi delay lati ka jade oni gbolo zawaji na ka ha an fa confirm e o delay re nbo wa delay re olorun wa so aya mi tele olorun wa ni olorun ni inta so kale fun o to ti ke ke bayi o bo ba ke o wa ya nikan o e sojise wa mo o e o jise lo didi o abo se lo je faye niyan o anebi mo implication pe ko si nu tan po lo yo ise kan nu ise ri ko bodo wa bere lori un ni kete ti aya yen so kale ba ne bi se ka aya nu oke tan bayi awon alagaba ngebe awon so be se lu won bere se ni tenu bole soro ha hey yawo omo re yawo omo re nkan ti wa de bayi o yawo omo re tori pe awon ko o si ye pe zaidu ni omo odise olohun despite the fact pe zaidu ni tan o si ni baba ti e loto anabi ki aya o gba eventually lati je oko Zainabu awon kan wa soribu latara selehun wo si ye soribu ndo ni loni papa awon Christian wa ni anebi o gba yawo omo re wo ye soribu lo bi won se ma se lo dojo alikiyama iwo ni ko omo soribu nbe o bi tan se lo si so fun oyan o ki se wo ka saaju ko fe okan ninu iyawo ti omo eyin e ko le o ki se wo o nigba olorun ka awon iyawo ta le fe ko ka iyawo to me eyin kan ko le ma ara awon to de wo lati fi saya ko ka won mo aya to lo fi ka won ta le fe ko si yen be baba ga si pile dodo oni zebu jomo ogisi olohun ko wu le fe tori pe ninu awon ta le fe oni yawo omo wa to ko le olo ni ya ayu ar rasul ballig ma unzila ilayka min rabbika fa in lam tafal fa ma ballagta risalata ogise so n ta so kale fun o latodo oluwa re o bi o ba se be o jise pe niyan o wahala si n bo nu o aya yen niyan naam Zainabu wa de n ti n se yanran ninu ile ojise olohun nigbakigba ti won ba n duwu ara won Aisha o ma so pe
se ri gbogbo yin gbogbo yin yoku e yato sira yi te ma nso nipa eni to gisi olorun feran julasiko yi ohun te ohun te yi ni me ma si nso nipa female custodian of knowledge obirin ti ma ese nbe lodo re ohun ina ni e sa mo pe gbogbo awon eyan tan ba ti wa won ba ti gbogbi se olorun le tan ba ti gbogun le bukata imo won o ti biya Zainabu ni wo so ori to nso won eyan kolo ro laarin so ori gbogbo yin eyan lo so yigi yes or no papa ju mo wo to so ro baba are lo so yigi re fun ojisi olohun emi nikan lato ke samo keje lọlọrun ti so yigi mi ta lo tun ri be nu yin wa ma fi ma duwu ara won ninu ile ojisi olohun radiyallahu anhu na on ta ba ba de beri Anas ibn Malik radiyallahu anhu oni ni ojo ti won ta Zainab omo Jahash lo re fugisi Olorun ta le n to ta lo re Olorun fun ara re kanat ma'ahu fil bait Zainab nbe pelu ogisi Olorun ninu ile sona ato amen ogisi Olorun wa danu nje so n gbọ bawo eyin te fe segbeyawo ti eso nawo di pupo to ga si pe nile baba yawo won ta tent lo ni regede ki a ni won se o fo mo loko eyin ti ri to fi to bawo ina pa niye ina pa nu ejoko npa lo zawajina ka kodi yawo ko ma mu nkan e lo le nbo ba dele oko re koko e lo ta tenti oko lo ni inawo igbe yawo ki se baba yawo seyin obirin gbo tori wo na ti bi ma to ti to lo le oko ma je oba olojiji ti oko re ba so pe inu palo lowo ti fomo awon loko bo ni tenti to wo gba tenti kan ti ngba fa mo mi o si tenti wo kan bayi ti ngba ko si zawaji na ka ha ni lo bi oko re ba fe ta tenti ko lo ma ta tenti on ti ba se nbe to ma fe wa gbe fun mi ki nje ki se wo ama ko wa fi adogan lole lori pa ma mi lo le oko bo n te mi se je se mi mo se nawo ni ta ni ma we moto en to ta moto ni o we moto ni abe n to ra moto ẹyin obi ẹyin mo fẹ kẹ dáhùn béèrè náà ta ni máa wẹ mọ́tò ẹni tó dílà ní ọwẹ mọ́tò ni abẹ́ni tó wá ra àbíbáyà ọ̀nà ẹni tó rà ni ọ̀dà bẹ́ẹ̀ bá ti gbà báhùn ipò mọ́tò nípò tó bèrè wà à ń gun mọ́tò ni à ń gun obìnrin náà ni à ń gun mọ́tò ni jẹ́ ó yí ọ dáadáa à ń gun mọ́tò ni a sì ń gun obìnrin náà ni ànábì ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tó fi já sí pé àdúrà tá a ṣe fún mọ́tò láṣẹ fóbìnrin ẹ̀yin obì mo lérò pé nǹkan tí mo ń sọ kò mú òkun ọ̀rọ̀ ni mò ń fà jáde yìí eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ti dojú ẹ̀rù ń gbòòrò
to be gan to ga si pe igbeyawo muslimi loni ko yato si igbeyawo ti keferi ni ri si adua tani bi ni a se ta ba ra nkan go the same adua ye kan na ni anabi ni koko yawo se ni ojo to we baba yawo re so lo fi ja si pe okan da si pe oko le ma jepo iwo ma jepo nti e o ma je o mu po o ko ma so pe ebi o ti so pe nkan ogun moto nkan ogun lobini eh epo lita melo le asoko yi noni oni ah oko ni lita mewa lo nra wa ni lita mewa abi ogun ogun liters oko ni ogun liters lo ra eh e fi wo ogun liters na le le se bi nkan ogun na moto nkan ogun na lu na ara o eh eje epo moto o ya to si je epo ko bere o won ojo la won de deun dile o